radio station that stays on top of the news all day, every day. We are like no other. First of its kind in Ibadan, constantly on the green, giving you the best of broadcasting 24 hours. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. Good evening. Welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. First, the headlines. WAEC releases 2025 WAEC results. Olubadan in Council nominates Obaladoja as 44th Olubadan of Ibadan land. World first gonorrhea vaccine rolled out from today, with UK infections hitting a record high. Victorious the Tigress arrive Abuja with Afrobasket's trophy. Now the details. The Minister of the Federal Capital Territory, Nyesom Wike, has stated that while it is erroneous to believe that any government can solve every problem facing the nation, the President Bola Tinubu administration is leaving no stone unturned to improve the lives of Nigerians. Speaking at a media party in Abuja today, the former Rivers State Governor addressed the concerns about project commissioning and the scope of ongoing development efforts within the FCT. Wike explained that the government does not formally flag off or commission some projects because it is prioritized visibly and impact when selecting which ones to highlight, noting that only major, capital-intensive and projects where billions of naira have been spent are the ones the government commissions. The FCT minister, however, urged the media to work with the administration by visiting project sites with the relevant mandate secretaries to observe the progress being made in areas such as education and social development. The West African Examinations Council has announced the official release of the results for the 2025 West African Senior School Certificate Examination for school candidates. In a statement issued via X today, the examination body confirmed that candidates who sat for the exam can now access their results online through the Council's results portal to check their performance. Meanwhile, the head of the Nigeria National Office of WAEC, Dr. Amos Dangote, at a press briefing held at the Council's national headquarters in Yaba, Lagos, described the overall conduct of the examination as a huge success despite logistical and operational challenges. According to Dr. Amos, 38.32% of candidates obtained credit and above in 5 subjects, including English language and mathematics, attributing the decline in performance largely to the Council's new strategy of serializing objective test papers in core subjects like mathematics, English, biology, and economics. WAEC noted that 2025
for school candidates marked the beginning of WAEC's transition to computer-based testing, as candidates were allowed to choose between the traditional paper and pencil format or a CBT version. WAEC, however, warned rogue website operators and some compromised supervisors to desist from aiding examination fraud. Ahead of the August 16 by-election in Ibadan North Federal Constituency, the Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, has officially flagged off the campaign for the People's Democratic Party (PDP). The campaign kick-off, which held earlier today at Bodija Market, witnessed the presentation of the party's flag to its candidate, Honorable Fola Oyekunle. Agidigbo FM news correspondent Oluwapemi Bamidele brings the reports. The Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, in company of the Deputy Governor, Barrister Bayo Lawal, PDP stalwarts, marketmen and women all stormed Bodija Market for the flag off and the official presentation of the flag to the bearer of the People's Democratic Party, Honorable Fola Oyekunle, in the forthcoming Ibadan North Federal Constituency by-election. Addressing a crowd of party faithful and market leaders, Governor Makinde urged PDP supporters to campaign vigorously across the constituency, describing Honorable Oyekunle as a worthy representative with a track record of service. Governor Makinde emphasized the importance of the August 16 vote, stating that it would reaffirm Oyo State as a PDP stronghold. In Oyo State, is a deal. Earlier, the Director General of the campaign and the Chairman of the Oyo State Housing Corporation, Honorable Kabir Omotosho, thanked the people of Ibadan North for their unwavering support and called on them to come out en masse and vote for the PDP candidates. Also speaking, the member representing Ibadan North in the Oyo State House of Assembly, Honorable Babajide Gabriel, applauded the governor's people-oriented policies and rallied supporters to vote decisively for the PDP. In their goodwill messages, former Deputy Governor of Oyo State, Honorable Azim Gwalarumi, market leaders from Bodija Market and Ibadan North, student union representative from the Polytechnic Ibadan and the University of Ibadan, alongside pensioners and widows, all expressed appreciation to Governor Makinde for his consistent support, pledging their votes on the election day. Massive vote in 2019, 2023. I can give you my word again. We are having the same and more than in come August 16, 2020. The event had in attendance the Deputy Governor of Oyo State, Barrister Bayo Lawal, the Honorable representing Ibadan Northwest and Southwest Federal Constituency, Right Honorable Dekrulai Adedeji Stanley Olajide, local government chairmen, commissioners, and PDP stalwarts across the states. Oluwapemi Bamidele, Agidigbo FM News. After a brief closed-door deliberation, the Olubadan in Council today nominated His Excellency Oba Senator Rashidi Ladoja as the 44th Olubadan of Ibadan land. The nomination process is in accordance with the tradition and culture of Ibadan land. The nomination of the successor to departed Oba Owolabi Olakuleyin took place at the Olubadan Palace, Okiaremo, in the ancient city of Ibadan. Agidigbo FM news correspondent Oluwatosin Ologun was at the Olubadan Palace. Here is the report. As it is widely known, Ibadan runs the smoothest and most peaceful royal succession system in Nigeria, if not in the whole of Africa. In accordance with the tradition and culture of the ancient city, members of the Olubadan Council today nominated former Oyo State Governor Senator Rashidi Adewolu Ladoja as the 44th Olubadan of Ibadan land. We have invited you to witness our deliberations. Just miss our old candidacy. It's also provided and
came with order that we nominate a new Imperial Majesty to sit on the platform of Baghdad. That's why we are here. The nomination of Oba Adewolu Ladoja was moved by the Balogun of Ibadan Oba Tajuddin Ajibola and seconded by the Osi Olubadan Oba Eddie Oyewole during a meeting held at the Olubadan Palace. According to Oba Ajibola, members of the Olubadan Council had unanimously signed off on Oba Ladoja's nomination. Chief, Adewolu Ladoja. I was appointed by the new Otumoluman, who is already both within the post of the OC Oluman. That's Oba Oyewole. He seconded me in the position. After that, we put the instruction to go out and we unanimously decide and resolve that His Imperial Majesty Oba Rashid Adewolu Ladoja to be the Oluman of Baghdad for the fourth one. The head of Olubadan Council added that the council would now forward Oba Ladoja's name to Governor Seyi Makinde for official approval and for the scheduling of the coronation ceremony where the staff of office represented. The normal process has been concluded there. Yes. After today, we have all signed already. So the position, we call the position, we now be forwarded to our officers, the Senate to consider the day we give us the staff of office, approving what you have decided, that the new Olubadan nominated and Oba Ladoja ascends the ancestral throne of the civil line, succeeding departed Oba Olakuleyin from the warrior line. The nomination of Oba Ladoja as a 44th Olubadan of Ibadan land follows the completion of the 21-day mourning period for the departed Olubadan Oba Owolabi Olakuleyin, who died on July 7, 2025, after reigning for 1 year. Oluwatosin Ologun, Agidigbo FM News. It is time to link up with our United Kingdom studio for the foreign news. News from Kulemza Studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. National Anthem rolled out world first vaccination program against gonorrhea in England today. Earlier this year, NHS announced that eligible patients will start to be offered the vaccine from early August. The Department of Health and Social Care stated that the sexual health clinics will be able to offer free vaccine against the sexually transmitted infection. Ashley Dalton, the Minister for Public Health and Prevention, said in a statement that the rollout represents a major breakthrough in preventing an infection that has reached record level, while she encouraged anyone eligible to come forward for the vaccination. New Zealand woman was arrested on Sunday for child neglect after a bus driver found a 2-year-old girl alive in a suitcase that was kept in the vehicle luggage compartment. After he noticed movement inside the bag during a planned stop, the child was taken to hospital immediately, while the arrested woman was charged with ill-treatment of a child, and she appeared in court today. And that ends the news from Kulemza Studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Welcome back, and now we will be moving to the exciting world of sport, where the Nigerians, the Tigers, have returned to the country following their historic 5th consecutive title win at the 2025 FIBA Women's Afro Basket Championship in Abidjan, Cote d'Ivoire. The women's basketball team landed at the Nnamdi Azikiwe International Airport in Abuja today, where the Minister of Arts, Culture and Creative Economy, Association of Nigerian Women in Sports, and a handful of supporters were on ground to receive the team with officials of the National Sports Commission. The Tigers defeated Mali 78-64 in Sunday night's final at the Palais des Sports de Trenchville, sealing a 7th Afrobasket title and extending their Afrobasket winning streak to 29 games, a run that began in 2015. The Tigers became the first team on the continent to win 5 women's Afrobasket titles in a row, following a ghastly display against Mali.
The team will head to the Aso Rock Villa, where President Tinubu will officially receive the team and officials. However, each of the Tigers player has been awarded the National Honor of OON and a cash reward of $100,000 and a plot of land following their historic 7th Women's Afrobasket Championship title. Before we end the news around the world this evening, here are the headlines again. WAEC releases 2025 WASA results. Olubadan in Council nominates Obaladoja as 44th Olubadan of Ibadan land. World first gonorrhea vaccine rolled out from today, with UK infections hitting a record high. Victorious the Tigress arrive Abuja with Afrobasket trophy. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. Before we go on the news around the world this evening, here is a quick tip. Always laugh when you can. It is a cheap medicine. With that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbàlẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọ̀lànlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Àjọ tó ń ṣe kòkárí ètò ìdánwò WAEC ti fi èsì ìdánwò tọdún yìí léde. Ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ Olúbàdàn wọ́n ti fa ókọ ọba Ládọjà kalẹ̀ fún ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì. Wọ́n ṣe àgbéjáde abẹ́rẹ́ àjẹsára ìtọ́jú àìsàn àtọ̀sí pẹ̀lú bí ọwọ́jà àìsàn náà
bó ti ń peléke sí i nílẹ̀ United Kingdom. Àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù the Tigress ti balẹ̀ sílùú Àbújá pẹ̀lú ife lọ́wọ́ fún àṣeyọrí wọn níbi ìdíje eré bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ yìí Nyesom Wike ti ní bó ti ṣe pàtàkì láti ní ìgbàgbọ́ wípé kò sí ìjọba tí kò lè wá ojútùú sí àwọn ìṣòro èyí tó ń kojú orílẹ̀-èdè yìí. Síbẹ̀ ó ní ìṣàkóso eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń tukọ̀ rẹ̀ ó ní gbogbo ìkápá láti yanjú ìṣòro orílẹ̀-èdè yìí tán láì kù síbì kankan láti lè mú ìgbé ayé rọrùn fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wike ṣe lálàyé wípé ìjọba tó ń bẹ lóde yìí kì í kàn sí àwọn iṣẹ́ àkànṣe nítorí wípé wọ́n máa ń ronú jinlẹ̀ lórí àwọn iṣẹ́ àkànṣe eléyìí tó bá lè ní ipa rere tó sì wúlò ṣáájú kí wọ́n tó lọ sí i. Pẹ̀lú àfikún wípé àwọn iṣẹ́ àkànṣe gbòógì tàbí èyí tí owó rẹ̀ pọ̀ bíi bílíọ̀nù gbé bílíọ̀nù kan náírà tí wọ́n bá ṣe fún àǹfààní ìlú lápapọ̀ ìníjọba máa ń lọ rèé sí. Mínísítà ọ̀hún kò ṣàìrọ̀ àwọn oníròyìn láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ tọ́rọ̀ kàn láti wòye wò lórí àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ìlú lápapọ̀ eléyìí tó ń lọ. Àjọ tó ń ṣe kò kárí ètò ìdánwò oníwèé mẹ́wàá WAEC ti kéde wípé èsì ìdánwò oníwèé mẹ́wàá WAEC tọdún yìí ti wà níta. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde lójú òpó X wọn lónìí, ní àjọ tó ń ṣe kò kárí ètò ìdánwò náà ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn akópa nínú ìdánwò náà wọ́n ti lè ní àǹfààní àti yẹ èsì ìdánwò wọn wò lójú òpó àjọ náà. Ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ adarí àjọ ọ̀hún nílẹ̀ yìí ọ̀mọ̀wé Amos Dangote níbi ìpàdé oníròyìn ráńpẹ́ léyìí tí wọ́n pè ní olú ilé àjọ náà ní Yaba nílùú Èkó, ó ṣàpèjúwe gbogbo ètò tó yẹ lórí ọ̀rọ̀ ètò ìdánwò náà gẹ́gẹ́ bí èyí tí wọ́n ṣe láṣeyọrí bó tilẹ̀ jẹ́ pé họ́wùhọ́wù díẹ̀ fẹ́ ṣẹlẹ̀ lásìkò ìgbà kan. Nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú sí i, ó ní ìdá 38 ó lé ọ̀wọ́ 22 àwọn akópa nínú ètò ìdánwò náà ló yege dáadáa nínú ẹ̀ka iṣẹ́ 5 tó fi mọ́ ìṣirò àti èdè Gẹ̀ẹ́sì. Ó dẹ̀ bí ọ̀pọ̀ àwọn akópa náà kò ti yege tó ru ìlànà tuntun eléyìí tí wọ́n lò láti ṣàyẹ̀wò iṣẹ́ ìdánwò wọn lẹ́ka ìṣirò Gẹ̀ẹ́sì, ìmọ̀ sáyẹ́ǹsì ẹ̀yà ara bàọ́lọ́jì àti ẹ̀kọ́ ọ̀sìn. Àjọ WAEC ní ètò ìdánwò náà fún tọdún yìí fáwọn akópa láwọn ilé ẹ̀kọ́ ẹni àjọ náà lò fún sísún lọ sí ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà bí ìgbàláyè yóò ti wà fún àwọn akópa láti lè mú èyí tó bá rọrùn fún wọn nínú rẹ̀. Àjọ ọ̀hún kò ṣàìláago kìlọ̀ sétí àwọn oníjìbìtì ọ̀daràn ojú òpó àti àwọn aláyẹ̀wò ìdánwò oníjìbìtì láti dẹ́kun ṣíṣe ìrànwọ́ fún mọ̀gòmọ́gó lásìkò ìdánwò. Ṣáájú àtúndìbò ọjọ́ 16 oṣù yìí sí ipò aṣòfin èyí tí yóò mọ̀ ṣojú ẹkùn Ìbàdàn North nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ti ṣíṣọ lójú àti bẹ̀rẹ̀ ìpolongo òbò náà fún ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Ìṣíṣọ lójú ìpolongo òbò ọ̀hún ló wáyé lónìí nínú ọjà Bódìjà tí wọ́n sì gbé àsíá ẹgbẹ́ wọn lé olùdíje wọn Honourable Fọlá Oyèkúnlé lọ́wọ́. Akọ̀ròyìn wa Olúwapémi Bámidélé ṣàkójọ ìròyìn náà. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀ Àkàndé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ẹni tó kọ̀wọ́rìn pẹ̀lú igbákejì rẹ̀ amòfin Báyọ̀ Lawal, àwọn ìkànnì ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, àwọn ìyálọ́jà babalẹ́jẹ́ ni wọ́n tú yáyá wọ ọjà Bódìjà lónìí fún ìfilọ́lẹ̀ àti gbígbé àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lé aṣojú wọn lọ́wọ́ Honourable Fọlá Oyèkúnlé ẹni tí yóò mọ̀ ṣojú ẹgbẹ́ òṣèlú PDP fún ti àtúndìbò ẹkùn ìjọba ìbílẹ̀ Ìbàdàn North tó ń bọ̀ lọ́nà. Nígbà tó ń bá àwọn èèyàn ọ̀hún sọ̀rọ̀, gómìnà Ṣèyí Mákindé rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP láti ṣe ìpolongo lójú méjèèjì káàkiri ẹkùn náà, léyìí tó sì ṣe àpèjúwe Honourable Oyèkúnlé gẹ́gẹ́ bí aṣojú tó mú yányán tó sì ní àkọsílẹ̀ rere. Kándídéètì wa tí ẹ dìbò fún ní on the 16 láti lọ ṣojú wa ní Àbújá ó ti ṣe Honourable rí o. Ó lè ṣe dáadáa. Jayé kulẹ̀. Torí dáadáa nígbà tó ṣe Honourable
ló ṣe di deputy chief of staff síbi lórí ipò deputy chief of staff ni a ti rí i pé a ṣe dáadáa a ṣe ju Ìbàdàn North dáadáa ní Àbújá. Gómìnà Mákindé ṣe àtẹnumọ́ pàtàkì ètò ìdìbò ọjọ́ 16 oṣù kẹjọ léyìí tó sì ṣàlàyé wípé òun ni yóò fìdí ìpínlẹ̀ Ọ̀yọ́ múlẹ̀ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP ti fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, adarí ikọ̀ ìpolongo tó tún jẹ́ alága iléeṣẹ́ tó mójútọ́rọ̀ ilégbèé ìpínlẹ̀ Ọ̀yọ́ Honourable Kabir Ọmọ́tọ̀ṣọ́ ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn Ìbàdàn North fún àtìlẹ́yìn wọn aláìlẹ́gbẹ́. Bákan náà ló ké sí wọn láti jáde kí wọ́n sì dìbò fún olùdíje ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀hún. Bákan náà nígbà tó ń sọ̀rọ̀, aṣòfin tó ń ṣojú ẹkùn Ìbàdàn North nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Honourable Babájídé Gabriel ó lo àwọn ètò gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ ẹnu. Bákan náà ló ké sí àwọn alátìlẹyìn láti jáde dìbò fún ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Honourable Hasan Gbọ́lárùmí tó ń ti àwọn ìkànnú ọjà lọ́jà Bódìjà àti ẹkùn Ìbàdàn North, àwọn aṣojú akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic Ìbàdàn tó ń ti fásitì Ìbàdàn àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó fi mọ́ àwọn opó ni wọ́n dúpẹ́ tí wọ́n sì fi ẹ̀mí ìmoore hàn sí gómìnà Mákindé fún àtìlẹ́yìn rẹ̀ aláìlẹ́gbẹ́ gbogbo ìgbà. Bákan náà ni wọ́n jẹ́jẹ́ láti dìbò lọ́jọ́ ètò ìdìbò gangan. Mọ́kọ́lá òdi ọ̀lọ́ agbowó UI déédéé bá lè mú ìjókòó gbogbo wa láti jókòó pẹ̀lú ògbó náà. Kí n sísẹ́ mi dé àmọ́ dúpẹ́. Lára àwọn tó péjú síbi ètò ọ̀hún ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal, aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àpapọ̀ Ìbàdàn North West South West Honourable Dhikrulai Adédèjì Stanley Ọlájídé, àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn kọmíṣánná tó ń ti àwọn ìkànnì ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Lẹ́yìn ìjíròrò ráńpẹ́ alátìlẹ̀kùnmọ́rí ṣe, ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ Olúbàdàn wọ́n fa orúkọ sẹ́nitọ̀ Rashidi Ládọjà kalẹ̀ fún ipò Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì. Ètò ìfàókọ kalẹ̀ ọ̀hún ló wáyé tó sì wà níbàámu pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Ìbàdàn. Ètò ìfàókọ ẹni tó kàn lẹ́yìn ọba tó wàjà, ìyẹn ọba Owólabí Ọlákùnlẹ́yìn ọ̀hún ló wáyé ní ààfin Olúbàdàn eléyìí tó ń bẹ ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Olúwatósìn Ológun ó wà níbẹ̀ láti ṣàkójọ ìròyìn náà. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé. Bí ó ṣe ti hàn káàkiri ìlú Ìbàdàn ni ó ń lo ìlànà ètò ìfinijoyè tó rọrùn jùlọ pẹ̀lú àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà bí kì í bá ṣe ní gbogbo ilẹ̀ adúláwọ̀ gan-an. Ní ìbámu pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Ìbàdàn, àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ Olúbàdàn fa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí sẹ́nitọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà kalẹ̀ lónìí gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì. Ẹbí òfin àti àṣà wa tó làwọn bá gbẹ́sẹ̀ ọba ní láti wọlé ni. Ọba ipò ọba kì í ṣòfò torí èdè ipò ọba ó kàn tí Olúbàdàn kì í sí ṣàṣòfò rárá. Nígbà tí ọba Owólabí Ọlákùnlẹ́yìn tí wọ́n ti wàjà ẹ̀rọ máa ń bàrà dà ó ti pàtàkì fáyà ìròyìn. Ìfàkalẹ̀ ọba Adéwọ̀lú Ládọjà ní Balógun ilẹ̀ Ìbàdàn ọba Tajudeen Ajíbọ́lá ṣe agbẹ́tẹ̀rù rẹ̀ tí òsè ìlú Ìbàdàn ọba Eddie Oyèwọlé ṣe ìkejì rẹ̀ níbi ìpàdé tó wáyé ní ààfin Olúbàdàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ látẹnu ọba Ajíbọ́lá, àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ Olúbàdàn ni wọ́n dìjọ fẹnukò fa ọba Ládọjà kalẹ̀. Lẹ́nìí ìgbọ̀nsẹ̀ bá pàdé ó bá wọn gbọ́n mi tó bẹ̀rẹ̀ látòrí ọ̀tún designate ètò ìwọlé àṣìpa òsì ọ̀tún balógun mi kọ́ládà ìsìn àkọ́lá àdébọ̀lá ìníwó òsì Olúbàdàn designate ọba kọ́ládà ìsìn
àṣìpa tuntun Ahmed Ajíbádé gbogbo àwa ní ìgbìmọ̀ Olúbàdàn ọ̀ràn ní àkóbájẹ́ Ìbàdàn náà a ti ṣe ìgbìmọ̀ àjíròrò ọ̀nàmẹ́lẹ́tì the new Imperial Majesty on the 4th one Abdulrasheed Adéwọ̀ládọ̀jà gẹ́gẹ́ bí ọba Ìbàdàn náà. aṣáájú ìgbìmọ̀ Olúbàdàn jẹ́ kó di mímọ̀ pé ìgbìmọ̀ náà forúkọ ọba Ládọjà sọ́wọ́ sí gómìnà Ṣèyí Mákindé fún ìbuwọ́lù àti láti pín àmọ́ ayẹyẹ ìwúyè rẹ̀ níbi tán ti gbé ọ̀pá àṣẹ fún ọba náà. gbogbo wa la fọwọ́ sí ìwé tá a fọwọ́ sí yẹn wọ́n bá lọ sọ́dọ̀ gómìnà wa pé àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ọ̀ wọ́n ti yan ọba tuntun bó bá wa fún wa ní lọ́jọ́ wà fún wa ní ọ̀pá àṣẹ yóò wá sọ fún wa. ṣé o ti gbọ́ ìrẹ́ ẹ̀ ọba Ládọjà ní Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kan ní ìbámu pẹ̀lú ìlànà ìfinijoyè tó ń tẹ̀lé èyí tí ó gun orí ìtẹ́ náà lẹ́yìn tí aṣáájú rẹ̀ ọba Alákùlẹ́yìn wájà. Ìfàkalẹ̀ ọba Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì ló wáyé lẹ́yìn ọjọ́ 21 tán fi ń dárò Olúbàdàn ọba Owólabí Ọlákùlẹ́yìn tó papòdà lọ́jọ́ 7 oṣù keje ọdún tá a wà yìí lẹ́yìn ọdún kan tó dórí àpèrè náà. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. ní àárọ̀ ní tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2025 ní orílẹ̀-èdè United Kingdom gbé abẹ́rẹ́ àjẹsára jáde láti lè kásẹ̀ àrùn tí obìnrin àti ọkùnrin ń kó látàrí ìbálòpọ̀ èyí tí a mọ̀ sí gonorrhea. àjọ tó ń rí sí ètò ìlera orílẹ̀-èdè yóò gbé ètò gbígba abẹ́rẹ́ ọ̀hún jáde lónìí gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé wọn yóò máa fún gbogbo aláìsàn tó yẹ tí ilé ìwòsàn tó wà fún ìbáraẹnilòpọ̀ yóò bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní fífún wọn. olóòtú fún ètò ìlera gbogbogbò Ashley Durton ní èyí ní ìgbà àkọ́kọ́ àti àṣeyọrí ńlá tí orílẹ̀-èdè yóò wá ojútùú sí àìsàn yìí èyí tó lékenkà nínú àkọsílẹ̀ orílẹ̀-èdè United Kingdom. arábìnrin kan ní ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ lánàá ní orílẹ̀-èdè New Zealand látàrí bí wọ́n ṣe rí ọmọdébìnrin kan tó jẹ́ ọmọ ọdún 2 nínú àpótí ẹrù tó gbé sínú ọkọ̀ èrò. awakọ̀ ọkọ̀ èrò ọ̀hún ló ṣàdédé rí i tí àpótí ẹrù náà mì nígbà tó fẹ́ já èrò lọ́nà ní agbègbè Kaikawa. ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Simon Harrison ní nígbà tí awakọ̀ ọkọ̀ èrò náà sínú àpótí ẹrù ni wọ́n rí i pé ooru ti mú ọmọdé náà tí ara rẹ̀ sì ń gbóná lala. wọ́n gbé lọ sí ilé ìwòsàn ní yàjóyàjó ṣùgbọ́n arábìnrin tó gbé ọmọ òun sínú àpótí fojú ba ilé ẹjọ́ lónìí tí í ṣe ọjọ́ ajé. ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. ẹ káàbọ̀ padà lẹ́ka eré ìdárayá. tìdùnnú àti ayọ̀ ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ àwọn obìnrin ilẹ̀ yìí the Tigress ni wọ́n balẹ̀ sílùú Àbújá pẹ̀lú ife lọ́wọ́ fún àṣeyọrí wọn níbi ìdíje eré bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀ fún ìgbà 5 láti Abidjan ní orílẹ̀-èdè Côte d'Ivoire. àwọn ikọ̀ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ àwọn obìnrin náà balẹ̀ sí pápákọ̀ ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá lónìí níbi tí mínísítà fọ́rọ̀ àṣà àti ìṣe nílẹ̀ yìí ẹgbẹ́ àwọn eléré ìdárayá lóbìnrin àti ọ̀gọ̀rọ̀ àwọn alátìlẹyìn wọn tí wọ́n ti lọ rèé pàdé àwọn ikọ̀ náà pẹ̀lú àwọn aṣojú àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá nílẹ̀ yìí. àwọn ikọ̀ the Tigress fẹ̀yìn àwọn akẹgbẹ́ wọn láti má lè janlẹ̀ pẹ̀lú àmì ayò 78 sí 64 lálẹ́ àná ọjọ́ àìkú Sunday léyìí tẹ́ wọ́n tó fi ìtàn míì balẹ̀. èyí ló sì sọ wọ́n di ikọ̀ àkọ́kọ́ tí yóò gba ife ilẹ̀ adúláwọ̀ náà fún ìgbà 5. àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ti wà ní pápákọ̀ òfurufú eléyìí tí wọ́n sì gbàbẹ̀ lọ sí Aso Rock níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbàlejò wọn láti kí wọn káàbọ̀.
ẹ̀wẹ̀ wọ́n ti fún ìkọ̀ọ̀kan àwọn ikọ̀ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ ọ̀hún ní àmì ẹ̀yẹ orílẹ̀-èdè yìí OON àti ẹ̀bùn owó $1,100 ẹnìkọ̀ọ̀kan àwọn akópa náà tó ń ti ilẹ̀ plọ̀tù kọ̀ọ̀kan lẹ́yìn àṣeyọrí wọn náà. Kí tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní ẹ̀gbọ́n kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń ṣe kọ̀kárí ètò ìdánwò WAEC ti fi èsì ìdánwò tọdún yìí léde. Ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ Olúbàdàn wọ́n ti fa orúkọ ọba Ládọjà kalẹ̀ fún ipò Olúbàdàn lẹ́bàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì. Wọ́n ṣe àgbéjáde abẹ́rẹ́ àjẹsára ìtọ́jú àìsàn àtọ̀sí pẹ̀lú bí ọwọ́jà àìsàn náà ti ń peléke sí nílẹ̀ United Kingdom. Àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress ti balẹ̀ sílùú Àbújá pẹ̀lú ife lọ́wọ́ fún àṣeyọrí wọn níbi ìdíje eré bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ ti àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀ ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní: ìmú inú ara ẹni dùn para ẹni lẹ́rìn ṣe dandan ní gbogbo ìgbà nítorí kò sí ìwòsàn ilé ìtútù. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tó di lọ́la fún àkọ́tún ìròyìn. Àdéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn àní súra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni ẹ jìnnà sí. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun ará